ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ni. Ìjẹ̀bú kì í jẹ́ Òjó tó ti yé yín orúkọ rẹ̀ ó dẹ̀ sàn ju wúrà àti fàdákà lọ. Wàsíù Àyìndé kéré fún ipò yẹn kò níwà ìyẹn àkọ́kọ́. Èkejì tí ẹ bá rí olóyè Síkírù Àyìndé Bàrísà kó tó kú Wàsíù Àyìndé yìí Bàrísà ló ọ̀dọ̀ ẹ̀ ló gbé tó fi dàgbà. Nígbà tí Wàsíù máa dalẹ̀ Bàrísà ó lọ fi ẹnìkan ó lọ fi ra ìjọba ó kọ́ àwọn kan jọ. Ó ti yé yín ṣé ẹ gbọ́ ni. À ń gbọ́. Nígbà tó kó àwọn èèyàn kan jọ ọ̀nà fi ń jọba láì tí ì kú Bàrísà. Ẹ tún wo nǹkan tí Bàrísà náà ṣe nígbà tó ń kú díẹ̀ kí bàbá kú ó wá fi Òṣùpá ó wá fi jẹ ọba orin ṣé mọ̀ pé ọba orin ju ọba fújì lọ. Gbogbo àwọn onífújì pátápátá ni wọ́n wà lẹ́yìn Òṣùpá ní ìpín. Kollington Àyìnlá òun ló yẹ kó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá ní gbogbo onífújì Nàìjíríà lónìí ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ń bá bàbá yẹn dù bàbá ò dé gbà fún. Ṣé irú ẹni yẹn tí ò lè kọ̀ǹtró fújì ṣé irú ẹ̀ ló tọ́ sọ́ba Akílẹ̀ Ìjẹ̀bú kò tọ́ sí i. Ó lọ ṣeré kan ní ìlú kan nínú Ìròlù nígbà tí ọba kábíyèsí oníròlù ọ̀fìn Ìròlù. Bàrísà ni bàbá yẹn máa ń pè tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Bàrísà tó kú wọ́n pe Wàsíù Àyìndé. Ńṣe ni Wàsíù Àyìndé yọ ìbọn ní ìlú yẹn. Ó yọ ìbọn ní ìlú yẹn. Ó fẹ́ pààyàn ni kí ló dé tó fi yọ ìbọn. Bọ̀tà àwọn ìlú yẹn wọ́n fojú ẹ̀ kàn nítorí ọmọ bàbá yẹn ó fojú ẹ̀ kàn gẹ́gẹ́ bí ẹni tó pè ó fojú ẹ̀ kàn torí wọ́n fojú ẹ̀ wọ́n onílùú yẹn wọ́n ṣí ikú fún báyìí pé kó yin ìbọn yẹn síbẹ̀ pé ó ti pẹ́ tó ti ń ṣe. Àti gbà yẹn wọn ò pé mọ́ òun náà bẹ̀rẹ̀ sí ní pé ọmọ Haruna Ṣọlá àti Àjùbà pẹ̀lú Òṣùpá so kò ní wà rárá kò yẹ lọ́ba. So a dẹ̀ tún gbọ́ pé Balógun Èkó kan pé wọ́n ní Tinubu ti sọ fún pé ó jáwọ́ lọ́rọ̀ ọba. Kí ló ń wá nípò ẹni tí ò ní wà ń ipò ó kì í rú ọba kan sọ pé ìyẹn ọba ó lọ já náà mọ́ pléènì lẹ́nu. Ìjẹ̀bú kọjá gbogbo yẹn. Àwọn olórúkọ ńláńlá ló ń bẹ ń Jẹ̀bú. Wọ́n fẹ́ sọ nípa orúkọ Ìjẹ̀bú. Wọ́n máa ń sọ àwọn èèyàn òkè ẹwọ Ìjẹ̀bú nìsín Díyà ọmọ Ìjẹ̀bú ni ó jẹ́ igbákejì kí lórúkọ ẹ̀ ń jẹ́ Abacha. tó ọmọ Awólọ́wọ̀ iná the same thing. tó ẹ máa wo àwọn èèyàn Wọlé Ṣóyínká bẹ́ẹ̀ àwọn kúkú wọ́n wá nínú wà tí ò ń jọba lé wọn lórí ẹni tí ò ní wà tí ó ń gbọ̀bọ̀n kiri tó kò wọ́ tiẹ̀ sà kò wọ́ tiẹ̀ rárá. káàtẹ̀ ní ẹ máa gbọ́ mi yé dáadáa ká ní Wàsíù Àyìndé kò wọ́ ti ọba ó fẹ́ jẹ ọba àmọ́ ṣé lótìtọ́ àti lódodo ṣé ọmọ ìdílé ọba ni ṣé oyè ṣe bí wọ́n tó ìyá ẹ̀ tó sọ pé ìyá ẹ̀ ni wọ́n ọmọ ọba Èkìtì ọmọ ọba Èkìtì ni wọ́n pe ìyá ẹ̀. Òun lè jọ ọmọ ọba níjẹ̀bú. Wọ́n ọ̀dẹ̀ sí bàbá ẹ̀ pàápàá síjẹ̀bú. À ń gbọ́ pé Èkìtì gan ni bàbá ẹ̀. A jẹ́ pé wọ́n kìí ṣọmọ Ìjẹ̀bú rárá nìyẹn. Ṣé ẹ mọ̀ wípé ẹni tó bá fẹ́ gbọ́rọ̀ kó lọ ṣòṣèlú wọ́n á sọ ìtàn ibi tó ti wá. Ẹni bá fẹ́ gbọ́rọ̀ kó lọ ṣòṣèlú. Tó bá fẹ́ gbọ́rọ̀ tó bá fẹ́ gbọ́ ìtàn àwọn ìwà tí ò dá tó ti wù sẹ́yìn ó tọwọ́ bòṣèlú wọ́n á sọ sórí ayé ẹ̀ fún. Tẹ́ ẹ bá rántí nígbà tí ọ̀rọ̀ àwọn alálàáfáà kò ṣaláàfáà ṣẹlẹ̀ níjọ́ yẹn lọ́hùn ó sọ yí pé àwọn aláàfáà wọ́n rí lé bàbá òun ní Fìdípọ̀tẹ̀ wọn ò lọ síbẹ̀ ṣe rántí ó sọ pé ọmọ lé Fìdípọ̀tẹ̀ lòun ṣé lóòótọ́ ni. tó bá fi ẹni sùúrù láti ẹ̀ sọ pé àwọn èèyàn náà ti jẹ́rìí pé ọmọ lé Fìdípọ̀tẹ̀ lòun àmọ́ ohun tó wá ń yà wá lẹ́nu ni pé wọ́n ní kì í ṣe Fìdípọ̀tẹ̀ ìdílé Fìdípọ̀tẹ̀ ní oyè Àwùjalẹ̀ sún kàn. Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn ibùn ká tiẹ̀ sọ pé ó fowó adé nílé Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ tó ti yé yín. tó ní ṣé Fìdípọ̀tẹ̀ ìbáwọn ló jọba tán tí ó tún yẹ kó pọ̀n tí ìdájọ́jú kòkòrò.
ó yẹ kó kọ́ náà ó má ló kọ́ yìí àbáṣọ òun èdè ẹgbà wọ́n fẹ́ ènìyàn jẹ́ lè mọ̀mù ó tún mí dùn séríkì nǹkan táwọn ògbó tèmi ò ṣe gba tiẹ̀ nìyẹn. orin ìjẹ́búlẹ̀ ń kọ́ fún wa yẹn wọ́n bá àwọn èèyàn jẹ́ ìmọ̀mù ó tún dùn séríkì. a gbọ́ wípé gan olè tó gbà lọ́wọ́ aláàfin wọn ló ti lọ kọ́kọ́ bá òun ní ọ̀fíìsẹ̀ tí yàn fún lóyè yẹn kó tó di pé ṣe lọ bá aláàfin máyégún tó jẹ́ pé máyégún tó ti ń pẹ̀lẹ́ tipẹ́ ọwọ́ ẹ̀ṣẹ̀ lọ gbá aláàfin ó wá sọ pé òun jẹ máyégún lọ́kànkan. ó dà ìbéèrè kan mo fẹ́ béèrè lọ́wọ́ yín akọrin ni Wàsíù Àyìndé. bẹ́ẹ̀ni. Àwùjalẹ̀ ọba ńlá ni nílẹ̀ Nàìjíríà kì í ṣe Yorùbá nìkan. bẹ́ẹ̀ni. tá a bá sì dárúkọ pé nílẹ̀ Nàìjíríà ẹ mọ̀ pé káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀ àti gbogbo àgbáyé ní ipò yẹn ti ní ló ti lágbára sí ló ti ní wéètì sí. Wàsíù Àyìndé ó fẹ́ ja Àwùjalẹ̀ báwo nínú ẹ̀yin tẹ́jọ́ mọ Ìjẹ̀bú ó ṣe máa dùn kí Wàsíù Àyìndé máa gbé ipò ọba lọ sórí stéèjì lọ máa kọrin máa tọrọ owó máa ṣàgbé báwo ló ṣe fẹ́ lọ́rọ̀. kò pọ́síbù àní kò pọ́síbù Ìjẹ̀bú ò ní gbà fíìmù tó ìlòwò tán ni ó gba àwọn èèyàn tí ń jáde Tinubu bọ̀ gbẹdọ̀ dánrú ẹ̀wò Dàpọ̀ Abíọ́dún gan ò lè dánwò. kó dídí ọba lọ máa ṣàgbé lórí stéèjì. kò tí ẹ̀ lè dánwò tó bá tiẹ̀ jọba tó níwà kò níwà kò ní nǹkan kan wọ́n á wò yàn gbà bí pẹ̀lú pé kìíní ẹ wo àwọn ògbó tí ẹ wo Òṣùpá ń sùn wọ́n gbé ògbó fóṣùpá ju Wàsíù lọ. wọ́n gbé ògbó fún Òṣùpá ju Wàsíù lọ ẹ wo Barrister tó mú láti kékeré tó dàgbà ẹ wo bó ṣe dalẹ̀ oníwà náà. tí ẹ bá wò ní 1976 tí Barrister ni wọ́n gbé wa ládé níbi tá ládé wọ́n láláyìndé tìjọba onímọ̀ wà rán wọn ní bàtà ní Kingsway wọ́n fà á láyìndé ìjọba orin. kí àyàkúrú ọmọ tó kúrò lábẹ́ tó di eyín kó wá sọ pé òun lọ síbi kan Ìbàdàn lẹ́ńtì náà ti ṣe wọ́n fi jọba. Barrister sọ wípé ó ní ẹbí mi ó ní ta ló fi wá sí ìjọba nígbà tó lọ́rọ̀ Òṣùpá ṣẹlẹ̀ oníbẹ̀ ṣe ń bí mí náà ni ó ní gbà lọ́dẹ̀ lọ ṣe kí ni olóhùn wá rí olóhùn wá sọ wípé olóbẹ̀rẹ̀ sí dọ́ọ̀jì ó ní sọ pé ọmọ mi wá ní ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó Wàsíù mi dìde kó jó ṣẹ̀kẹ̀rẹ̀ bí wà bí Barrister ti sọ ń jọ yìí ṣé inú bàbá yẹn dùn ni òun ló fà á tó jẹ́ wípé bàbá yẹn pẹ̀lú ìgbéraga tó ń sọ wípé àwọn kan ló dá fújì sílẹ̀ ta ló dá fújì sílẹ̀ ẹ lọ wo fújì reggae oní Barrister tó combination of àpàlà jùjú afro tó lòun lè gbé tọ́lá Túnjí Yusuf lọ so bẹ́ẹ̀ tí bàbá yẹn kọ the full meaning of Fuji music he is the creator of Fuji music ìwọ tó jẹ́ ọmọ nínú ẹ̀ o tún ń takò ó ló fà wàhálà láàrin wọn àti bàbá tí bàbá fi gbé adé tó gbé ọba orí ju ọba Fuji lọ gbogbo ní Fuji pátápátá lórí àwọn àyùbá yẹn gbogbo wọn ni wọ́n máa ń ọ̀pọ̀sì ẹ̀ tó bá ń sọ wípé Barrister kọ́ ni Fuji creator. ẹ dẹ̀ mọ̀ pé láti ìgbà tí Barrister náà ti kú ní kọ̀líkì fi ń bu tó sọ pé tó bá tiẹ̀ lówó ju àwọn lọ pé ìyẹn ò ní kó gbéraga ìyẹn ò dẹ̀ ní káwọn fi ipò àwọn táwọn fi ilẹ̀ fún. wọ́n ń bú bàbá yẹn pé bàbá sùn lọ kọ̀líkì sùn lọ tí Barrister ti gbádé tó fi pé kíní Fuji lóun lọ́wọ́ ṣó possible tó ó jẹ́ ẹni tó ní ìgbéraga kò ń tí ipò yẹn kò wọ́ ọ̀tẹ̀ rárá Akilẹ̀ Ìjẹ̀bú mà ní. Àwùjalẹ̀ kí ni yàtọ̀ láàrin Akilẹ̀ Ìjẹ̀bú àti Àwùjalẹ̀ Ìjẹ̀bú. gbogbo Àwùjalẹ̀ fún gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú gbogbo Ìjẹ̀bú pátápátá. ló ń kì pátápátá ló ń kì. bẹ́ẹ̀ ni gbogbo Ìjẹ̀bú àti Mùṣín o àtàwá o àti Ìjẹ̀bú Igbó o àti Ìjẹ̀bú Mùṣín o gbogbo àwọn ìlú ńláńlá yẹn títí dé odò Ògbólú ayé pé. kè wá ṣe Ìjẹ̀bú nìkan káàrí gbogbo Nàìjíríà ni bàbá sì sọ pé ọba tọ́mádé ń sọ pé wọ́n sọ àwọn ọba first class second class. first class ọba káàrí gbogbo Nàìjíríà ni. bẹ́ẹ̀ ni.
ó fẹ́ lọ máa fi adé Àwùjalẹ̀ lọ máa fi tọrọ owó lójú agbo. kò sí ẹ̀ pọ́síbù àwọn Ìjẹ̀bú ò lè gbà wọn ò lè gbà. la ní ká béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Ìjẹ̀bú o. Ìjẹ̀bú ò lè gbà o Ìjẹ̀bú ò lè gbàrú ẹ̀ láíláí ó rò pé òun ló máa gbé fún wọn pé bó ṣe gbé owó fún Aláàfin tó lóun jẹ oyè tí ò nítumọ̀. nígbà tó jẹ olórí ọmọ ọba nígbà tí Síkírù tó ń jẹ́ Síkírù tí bàbá sì wà láyé tí bàbá sì dúró tí ò tí ní stroke kí ló dé tí wọn ò fi joyè nígbà yẹn. lójú bàbá Àwùjalẹ̀ Síkírù náà ni wọ́n ti fi jẹ olórí ọmọ ọba ẹ ti gbàgbé ni. ní ojú ni. Àwùjalẹ̀ tó gbéṣẹ̀ ló fi jẹ olórí ọmọ ọba. tí ẹ mọ̀ wípé àwọn máa ń jẹ ọba nìbàdàn wọ́n dẹ̀ máa ń fi àwọn èèyàn joyè. ṣé ẹ mọ̀ wípé àwọn ọba Ìbàdàn tó ti dàgbà yẹn ṣé àwọn náà máa ń ṣe bàbá ti dàgbà. ó yé gbogbo tẹ́rí ìrìn àjò yẹn ìrìn àjò òṣèlú ni. ẹni tó jẹ olórí ọmọ ọba tẹ́lẹ̀ ẹ lọ bèèrè ní ìtàn ṣé ó lọ sí Pèbí. ceremonial something ni ceremonial ni kì í ṣe ipò kan tá lè sọ pé ìyóye téèyàn lọ sí nítorí ó ti o. àmọ́ Wàzáìndé ó lọ Pèbí ń tiẹ̀ ó fi tiẹ̀ lára ọ̀tọ̀ ni ara ọ̀tọ̀ ló fi ṣe ẹ máa dá lóhùn ara ìgbéraga tá à ń sọ nìyẹn so n tẹ́ ń gbìyànjú láti sọ nísìnyí ni pé gbogbo ìgbà tó jẹ́ olórí ọmọ ọba gbogbo ilẹ̀ Ìjẹ̀bú bàbá wa Síkírù Adétọ̀nà wọn lóye ẹ̀ wọn mọ̀ sí. bàbá ti dàgbà ó yẹ kó jẹ́ wa Yorùbá náà tó tó wá owó ló ń sọ̀rọ̀ ló ti yé yín bàbá ti dà ara ìgbéraga tá à ń sọ nìyẹn bàbá ti dàgbà. nígbà tó bá tẹ̀sán kan jọba Ìjẹ̀bú mà lápè wọ́n sọ pé ọba ń yọ̀bọ̀n kiri ọba wo lẹgbẹ́ tó ń yọ̀bọ̀n kiri ń Jẹ̀bú.